Yes, ma. Well, night to you, ma. Just one. Yes, ma. Happy birthday to you, ma. Thank you, ma. Yes, ma. Láti ọ̀dọ̀ bọ̀dá Ọbalolúwa ni àwọn ló ní pé ká wíṣì yín o pé kú ọjọ́ ìbí òní o. Ẹ ṣé gan ni, ma. Mo ní tó bá olúgbọ́n kó jíire lò pọ́lẹ́ o. Ẹ mọ̀ pé tó bá wà rẹ̀ sà kó jíire ní sáà rẹ̀. Bí wà ní kẹ́ bá ti jíire o. Bí wà ní kẹ́ bá ti jíire abúṣebúṣe. Ó màmá tún ti lé lọ́dọ̀ o. Àfọláṣadé o. Mo lóko ọdọ̀ sí kó àṣeyẹ. Ìfẹ́ rẹ ló rán mi wá o. Ọbalolúwa ló pe àgbékẹ́ akéwì o. Wá bá mi kárí dùnnú mi. Ẹni bí ọkàn mi. Ìfẹ́ ayé mi. Alábàárìn mi. Sweetheart mi. Tí ń sọjọ́ ìbílẹ̀ ni o. Ó ní kì í ẹ́ bí ológun ẹ̀rọ. Ó ní kì í ẹ́ bí ọlọ́gba ìwọ̀fà. Orí rẹ̀ ò ní burú. Ojú rẹ̀ ò ní ríbi. Ò ní ya wèrè. Ọmọ aráyé ò ní fẹ́ gbà fún ọ lóúnjẹ láṣẹ Elédùmarè ọba. Abímbọ́lá o. Mo lọ́dọọdún ní láǹsọ lógúnlógún. Ṣe bọ́dọọdún láàárọ̀ mo bì lórí àtẹ. Mo lọ́dọọdún ló mọ̀ ọ̀bẹ nínú owó. Nínú ọlá. Nínú ètètè kú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ gọ́gọ́ ni. Ojú rẹ̀ ò ní ríbi. Ire ló jẹ́ ọwọ́ rí o. Àníkẹ́ o. Mo níre ló mọ rí lọ́jọ́ ayé rẹ̀. Ó wá ní báwọn náà jà wéréwéré. Ó màmá ní báwọn náà jà wàràwàrà. Igúnnugún ìkúléwé o. Ojú rẹ̀ ò ní ríbi nílé ayé. Adúmáradán èyí fújó owó. Ilé bàbá tó bí ẹ lọ́mọ gangan. Mo ní ó yá kárẹ̀lé. Àníkẹ́ ó yá kárẹ̀lé. Ilé bàbá rẹ̀ lámì rèé o. Ó yá kárẹ̀lé òwe. Ọmọ àgbà o. Ọmọ òkè làró ṣebí nínú ilé bàbá tó bí ẹ lọ́mọ gangan. Ọmọ àgbà ògẹ fìlà o. Jíjó àró. Àró tí mo jó tí mo mú. Ẹ̀rí o. Nínú ilé bàbá tó bí ẹ lọ́mọ gangan. Fìlà tí mo gẹ̀ tí mo fi kó obìnrin rọ̀gbọ̀dọ̀ o. Nínú ilé bàbá rẹ ni ọmọ ológe àjípò o. Ẹ̀yin lọmọ ẹlẹ́kọ̀ àjípọ̀ o. Ọmọ ẹlẹ́kọ̀ àjípọ̀ ẹ̀rìn mọ̀jẹ́ nìyẹn ọmọ sáájà o. Ọmọ eléwé ládọ́gba ọmọ ẹlẹ́nu àmúdọ̀ ọbẹ̀ o. Ẹni ẹ̀rìn mọ̀jẹ́ bá bọ́ ọba tí ò bá lóyún. Ọmọ tọ́lárò olúwa rẹ̀ ni. Ṣebí nínú ilé bàbá tó bí ẹ lọ́mọ gangan. Mo lóòkú ọdún ó sì kú àṣeyẹ. Ikú ò wá ní jẹ́ ń gbàgbé rẹ̀. Àrùn wá ní jẹ́ ń gbàgbé rẹ̀. Ó wá ní báwọn náà jà wéréwéré. Ó màmá ní báwọn náà jà wàràwàrà. Igúnnugún ìkúléwé. Ò ní báwọn kú wèrèwèrè. Láṣẹ Elédùmarè ọba. Ọbalolúwa ló mọ rírì rẹ nínú ayé òun. Ó nífẹ̀ẹ́ òun nìyẹn o. Mo ní ìfẹ́ yín adalẹ́ láṣẹ Elédùmarè ọba. Ikú ò ní yà yín o. Àrùn ò ní yà yín. Ẹ máa pẹ́ fúnra yín láṣẹ Elédùmarè ọba. Mo ní ìfẹ́ yín adalẹ́ o. Ìfẹ́ yín adalẹ́. Àníkẹ́ o. Ìfẹ́ yín adalẹ́ o. Ìfẹ́ yín adalẹ́. Lọ́lá Elédùmarè. Ìfẹ́ yín adalẹ́. Óyá lọ́lá Elédùmarè. Ìfẹ́ yín adalẹ́. Óyá ẹ kí pókú ọdún òye gẹ́gẹ́. Ẹ bá mi kí pókú ọdún. Àníkẹ́ ní ìsọdún lè ní ẹ kí pókú ọdún. Óyá ó jókòó tó ọmọ fìdí jọra ìrà. Ó jókòó tó ọmọ fìdí. Aláníkẹ́ jókòó tó ọmọ fìdí. Ọmọ Adéjùmọ̀ jókòó tó ọmọ àfìdíjọ́ ráìráì. Happy birthday to you, sis. Ìgbọ́dún ọdún kan ni o. Yes, ma ẹ máa ṣe púpọ̀ láyé o. Ẹ ní fọdún eléyìí ṣòpin láṣẹ Elédùmarè ọba o. Yes, ma kẹ́ni nice day o. Yes, ma ó dá o ma. Yes, ma.